Tó ẹ̀kásán, ẹ̀kálẹ́, ẹ̀kárọ̀ ní gbogbo ibi tí ẹ̀ ti ń gbọ́ mi. Ẹ̀kábọ̀ sórí ètò mi tòní, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni. Ẹ̀kábọ̀ sórí ìkànnì yìí. Ṣùgbọ́n kí n tó mọ tẹ̀síwájú lórí ètò tòní, ìbá rẹ wọ Ọlọ́run Mósè Orímọládé, ọmọ tí wọ́n là ṣe. Ọmọ apẹ̀yà tí ń jẹyà, ọmọ afìrìwẹ̀kùwọ ni. Ò bá ní lálejò, wá ohun tó nílé máa jẹ. Ẹ̀ṣẹ́, mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbà, mo ṣèbà ọkùnrin, bẹ́ẹ̀ ni mo ṣèbà obìnrin. Mojúbà àwọn tó ti ń kọ́kọ́ ṣe kí n tó mọ̀ ṣe. Nígbà kan sí, ẹ káàbọ̀ padà sórí ètò tòní. Arákùnrin kan ni. Ó ní olótùú, ẹ dákun kí ni kí n ṣe? Bèbí kí ni kí n ṣe lètò? Mébétò gangan ni kí ni kí n ṣe? Ẹ dákun ẹ wá nǹkan fìdílé. Ẹ fìdílé nǹkan. Ẹ já àjọ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ètò tòní. Gẹ́gẹ́ bó ṣe sọ síwájú, ó ní arákùnrin kan. Ó lóun ní ọ̀rẹ́ kan. Òun ní ìyàwó, bẹ́ẹ̀ òun bí ọmọ méjì. Ó ní ní ọjọ́ kan. Ó ní ọ̀rẹ́ òun wá òun wálé. Òun pẹ̀lú ìyàwó àtọmọ wọn wà nínú ilé. Ó ní lọ̀rẹ́ òun bá dé. Ó ní òun dẹ̀ rèé, òun mọṣẹ́ tí ọ̀rẹ́ òun ṣe. Ìwọ tó lọ̀rẹ́ tó mọṣẹ́ tó ń ṣe, ó jẹ́ wá nǹkan fìdílé. Ó ní lọ̀rẹ́ òun bá gbé báàgì dé. Ó ní báàgì yìí tóbi lọ́pọ̀lọpọ̀. Ó lọ̀rẹ́ òun sọ pé owó ló ń bẹ nínú báàgì yìí o. Ṣùgbọ́n tọ́lọ́run bá ní kí n padà wá, á jọ pín owó yìí ni o. Ṣùgbọ́n mo fẹ́ kó o ṣe báyìí. Arákùnrin yìí lòun ti gbọ́, ìyàwó rẹ̀ bá sá jáde. Ẹ mọ̀ bí obìnrin ṣe ń gbọ̀n. Kò pẹ́ kò jìnnà, arábìnrin yìí gbé owó yìí ó gbé wọlé. Kódà kò tó ìṣẹ́jú méjì bí kéèyàn jáde síta lásán. Arákùnrin yìí jáde, àṣé àwọn ọlọ́pàá ti ń ṣọ̀bọ̀. Bó ṣe jáde síta ná bá rọ̀ ọ́ ní bá jiná. Ó fẹ́ bó ṣe rá àwọn ọlọ́pàá, ó fẹ́ gbérọ́ làwọn ọlọ́pàá bá rọ̀ ọ́ ní bá jiná tù. A rò bóyá ó dákú ni. Arákùnrin yìí ló bá gbẹ̀mí mi, ló bá fòṣàrẹ̀, ló bá gbẹ̀mí mi. Ló bá jẹ́ ìpè lédùmarè, ó gbé kùrù jẹ lọ́wọ́ ẹ̀bọ̀rà. Ìyàwó tó ń bẹ nínú ilé, gẹ́gẹ́ bí arákùnrin yìí ṣe ṣàlàyé fún mi. Àwọn tó ń bẹ nínú ilé, wọn ò mọ ohun tó ń ṣẹlẹ̀ ní ìta. Wọ́n kàn gbúròó ìbọn. Ǹjẹ́ kán jáde, kán wo ohun tó ń ṣẹlẹ̀? Ọlọ́pàá náà pàdé lẹ́nu ọ̀nà. Ọlọ́pàá bá ní arákùnrin tó sáré wọlé, kí ló gbé wọ bí? Wọ́n ní kò sí. Wọ́n ní kò sí. Àṣé ìyàwó ti lọ gbé owó sí orí àjà? Mi ò mọ̀ bó ṣe ṣe o, torí mi ì sí níbẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n ṣàlàyé fún mi, àwọn ọlọ́pàá ṣàtú gbogbo inú ilé, wọn ò rí nǹkan kan. Wọ́n bá mú ọkọ, ṣèbí wọ ni ọ̀rẹ́ ẹ̀? Wọ́n bá mú pé dájúdájú iṣẹ́ kan lẹ̀ jọ ń ṣe, ó ṣe jẹ́ ilé ẹ̀ ló gbowó wá. Wọ́n bá mú ọkọ, wọ́n bá mú lọ. Ẹ má gbàgbé pé ó kù ìyàwó síbẹ̀ àti ọmọ méjì. Wọ́n fà á lọ, wọ́n fà á bọ̀, wọ́n bá dá ọkọ lẹ́wọ̀n. Ìyẹn ẹni tán gbowó wá bá nínú ilé ẹ̀, ikú ń bọ̀ mọ́rin ọmọ òfura. Wọ́n bá dà lẹ́wọ̀n ọdún márùn-ún gbáko pẹ̀lú iṣẹ́ àṣekára. Arákùnrin yìí ó gbà gẹ́gẹ́ bí àgbélébó. Ó mọ̀ pé tóun bá lọ ẹ̀wọ̀n yìí, tóun bá dé, òun á rìn kàn dé bá. Ìyàwó rẹ̀ wá ba. Ó ní, ìyàwó mi, owó yìí mo fẹ́ kó o tọ́jú rẹ̀ dáadáa o. Jọ̀ọ́ dákun dábọ̀ kí n lè rí nǹkan dé bá. Ìyàwó ní kò sí wàhálà, baálé mi máa ṣe bẹ́ẹ̀ ṣe sọ. Ṣùgbọ́n nígbà tí ó pé ọdún mẹ́rin àti oṣù mẹ́fà tí ọkọ ti lò lọ́gbà ẹ̀wọ̀n, kí lohun tó ṣẹlẹ̀ gangan? Ẹ káàbọ̀ padà sórí ètò. Nígbà tí ó pé ọdún mẹ́rin àti oṣù mẹ́fà, kí ló ṣẹlẹ̀?
Iyawo ba lo si ile ijosin kan. Won ba fe won ba bere ni se iwasun. Iwasun ti wo yawo lara nigbati yawo dele yawo ba gbe owo. Odun merin atosu mefa ni o yawo ba gbe owo o ba gbe lo. Sago awon olopa. Pe ohun ri owo yi gbe nile. Won ti e mu tan ti mole sugbon ori ko yo. O lo gbowo fa awon olopa. Lowo toko lo jiya to lo fe won gbara to nje ewa olomi pade mi lejika lo nje nbe iyawo igbewo o gbe fa awon olopa oko ba de nigba toko ma de oko ti dabi iwere gbogbo irun ori ti kun irun agbo ti kun irun abiya gan in fact ko se ko o ba ni ma idiye inu owo ti owo ojo ni ti e lo mu bondu kan be loja ranama ko reja rashikin ko dana gege bi ko se welcome back party fun mi iyawo babu sekun o ba ni baale ni mo mo ti di born again oko ba ni born again kini tumo un o ba ni o ti gbe owo won ti lo gbe folopa tori ese ni won o le mo bu ese mora oko ba ni owo ti mo lo ewon si o lo gbe fa awon olopa edakun arakunrin yi wa to mi wa o ni olotu olotu kini kin se ejo kini ko se gangangan se ka ni ko le obirin yi si tani e ma gbagbe pe won ni omo meji fun ara won ejo mi mo bi mo se le yanana e mo ro mi oriro mo ni arakunrin oda ma ba gbe safefe e dakun e comment ke share e subscribe sori YouTube channel mi ejo e comment mo ni di comment yin mo ni di atejise yin ki le fi ranse si arakunrin yi ejo e se pupo o double.